أهلا وسهلا يا رسول الله أهلا وسهلا يا رسول الله يا ربي الله تبارك تنبسيرا Gala me gba me ola ko kido mi choma mala ajili aso ne chojon ku studio URTV rokai ademi kajuluka pae atamojo enekojo do noji ipadi ni islama ichengini ni chonalen iteta chi igbegun je iwakere bok ma chi chane ku boki wakere bo ido ma chi ola wa datan ido ba chi gini abuka chagene meli foto erere be hu moment abuka chi ko kaka ta ku memo abuka do me chi mu memda ma ko nden kawe du me ko gbane olulu akara makala e wala ko kidai nago ekini ki jewa ma e uchudu eta odo suna baba mi paye mi do mi shi Muhammadu Mustafa ibn Sheikh Abubakar Janara radiyallahu ta'ala anhu amo adokuma momi sangada elengini abajo shi Khalifa Sheikh Abubakar Janara anpa Allah akwa to engu na ngejuka achuluka bonwe achuluka ojinwe ngini si adini abakpa oja na igala ma hulo la nyu ne meni na ai chai ke eneleli elu ke gbokwalu cho papa tuleke amune che ka chi gbo ka kwe attack bi ke chakoji nweni ise che ku adini islama ise na ke ne ke do alugo wa pe dabi odo munu ku baba e chi uja adini anegala edeta e dadi ni pogwa anegala dabodo munu de aga ka abayo yi ola dini islam ke ka igbo kwa karabo ola ku gbokwalu ojodudu ye ni ataka ebi onwoma chile mama keta ojana npai atale achene ojodudu ke dowo juma awoja na egalai odo atale madoki malam Idris Muhammadu Idris taba ojana ko ge mi wala ma bi malam Muhammadu yi ataki bi Muhammadu le ju ofe ni kaba bodo ka monu gba ya kuma ujaja tama mama Muhammadu jo no mo o tanya ti doja na npa emi agbala ma oja na igala un le ma rawa akarebo Malam Idris egi jono kaba le gbale un le yo ngam do jo me ngone kele na be ko ma ngon apeki un le po ma Malam Muhammadu Idris yi wo ya na npa emi ohun tí ó kọ́ lọ́ka mọ̀ bá ń wa ẹ̀dẹ̀ àwọn pápálá àwọn gẹ́bẹ̀ àwọn fọ́dá kùmà wá chi inú mi kì í adé àyìn òun náà ń pa ẹ̀gbálẹ́ dátà yìí omi la kó fòkè ẹ̀ má ju àṣekèlè ọ̀rọ̀ tó gbọ́wẹ́ náà imú tó dùn wọn lẹ́ àdàkàyà dò rí ó bá ń wa wá mà tsukọ́ lọ́lẹ̀ omi lẹ́ stop má wọn jọ gbogbo ẹ̀hún lẹ́ lè dò ẹ̀hún lẹ́ kàmọ́ra àti wáyé ó yà nà ń pa yìí abi àwalẹ̀ kì àwòkọ́lọ́ lẹ́ tsi komi ma àwọn ọdọmọ rẹ ní táwọn àdìyẹ bàbí mi Zainabu iye pa takuma dùn kó àwọn pápálá ọjà náà à ń pa ẹ̀mí gírẹ̀ táàkì Malam Muhammadu giwa yìí náà yóò nú gbé ohun tóbi táàkì wá ọyẹlẹ bí ọmọ mẹ́fà Zainabu kì bí bàbá mi wọn yà bí ọmọ mẹ́lẹ̀ èjìdọ́gba bàbá mi tẹ́kẹ̀ẹ́ta onobìlẹ̀ kan àdóbi wọn then late Justice Farouk deputy former grand cadi late ohun tó dábì máa pàwọ́ jákàdọ̀ mamẹ́ guan kakọ́ra tàmí náà Justice Farouk Imam wọ́n ti first deputy grand cadi Kogi state yìí then oye adini kẹ tẹ́ni ní wọ́n yẹ wọ́n gbẹ́jọ́ akẹ́rẹ́ wọ́n bàbá wọn kì á kì zikiri àmà zikiri kì á kọ́ ẹgbàá lẹ́jẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah la ilaha illallah Muhammadu Rasulullah yele kete achi then abon ojo àwọn je ko ngepo tele obi ko ngecha ne chita ko ngemi zikere le roda kwa lu arab ngom to alu igala oji zikere le kidu tan igala le on le ta ke islam echa ne bo gbanenyo ikele on do ma do ko kanga ide fun ya che ku idi maslaji idi on le ma chi zikere ku owunyi ẹgbàlẹ àyàdé fún àṣetọ̀nà torí wọn kàgbéjì àkẹrẹbọ́dẹ̀. Nago egene ki ẹ̀ka wa mamba bẹ́ẹ̀ kún dẹ́gẹ́nẹ̀ kẹ̀ka yìí tí ọ gbé dẹ̀rí kàṣí àmọ́ tìjà nípa tí ó là ṣe Ibrahim yẹn. Ẹ̀kí ni kíkà wa ẹ̀ ń gbójú tí àmùtí bàbá ẹ̀ ṣe kí di dẹ̀rí kàṣí àmọ́ tìjà ní guanẹ́ àná ẹ̀gá láyé ta. Tọ́ ọ̀làlẹ́nu kò wọ́n tún gba táwọn ìwọ̀n kò pọ̀ Malam Muhammadu yìí.
yo nge gbeja kare baba on ke de urisha matiyani urisha matiyani la ke de wele ele mu ngon pa la ite no mo ne do e mu ngon ya bo yo megwa ke akwo e ngo mi mu kadami du ngon e oji mu kadami nchile ngon edu kade du chukolo toloduru tolane te ko from one village to another oja na igala e nge du kwa npe ni down to anyigba alaja le denja di jomal majoro nde o ka to ile mi taki ini shabu kule adenja yi then ya le bo wota ji olo de kina abocho inu bodu baba mi malenin ora ta mi ko nda kola nge ile on bi masalaji egume on bi aji olo on le an obi ofugo on le an obi oja na npa ni gire ya an obi ogodo ge ngbo ko bi de nago ama bo ola ke kai eju ne balen oko den technology dem any phone dem speaker dem on ba be de do kamen le techi iloja na gala bia mesala ti ajuma bi ogbodu ki je cardinal de Muhammad ki manegba ki fe la si amo tijani ki manegba e o cha muche ke li ka kan baba achi igbale ka dupe ka ko cha ajo yi ki je adini ki so papata o ma ba lo ja gini fa kon bi mazahara e on ke bi e on le gbe yale won o kare baba mi gba ke ana yen bi je ni e mu da ka mi ati cha yen bi je gba ka yen bi je do igbele kan yen bi je ma dani baba on na yela yo ngam da mi na yela e o le re won le po leun from that from one village to another ere yali then aba yen bi je ale do wi ya yen bi je na yen bi je fu yin won le la yo won la yo tami baba commander alaya de moluto and the rest ba ko jagado machamal majirun le ipe oma maloto bodu won le manele mangeji jihadi inu bo ma ojo melu ojo mefa ta mada bi uni ko ma de tere ka sha moti ya ni pogo fela Sheikh Ibrahim radiyallahu ta'ala anhu abi ka ku bode kwalun de amali pa muche ami atawa abe male gudere gba be de pa abugun pa ma ke gbaje e o cha male o memele ma ke li ka ni ki dupe ka ko cheta ale o memele jagini enwojo duru ke o mi baba mi pon jagini icha discriminating ipa parun down to amizala ya yubo ma onpa ma yo akola ki je kini ke win heart ma ki kumawa aba mi she awon le do the same thing mawa ya gbenedu yin ko on sect do kedefun omole onle baba commander di general won isu baba mi di general won lawun o ya mo na egbayin ahimu idada enela enedu she abakar general agboyin yedu kedu wa ki mudori islam ame ijeleun ti ayegbon egba ki se ogede ki daba ku Senegal ki wa imododo kadana kwa npe mi gbogbo lo to kete gbohun idise ara karebo obilagi won dise ara karebo moto alasuma mana yamana egbale moto le won mu pe pa bi be iyona odo ogbe agamale egbale according to agikani so ikumote je won dedo agumane oji fela Sheikh Ibrahim gire agi show kete awon dise ara wa npe mi yo takida ko wa baba mi sokpo handle on kete lokuno on le do hidema ni show kete oji utene Sheikh Ibrahim obe wa toko ma loka ipuri dingamone that process gele jane lulele won le introduce Moludo 1948 gaba introduce Moludo Anegala ti Nigeria ene du yon egbebo akene du ajin take on le awon ke wewa chakini egbale ma yogu mala Ibrahim Muhammadu chube ejiyan heche on aloto ide soja ya aloto gbo ogun won le ra obora tani ke bi yo ra tani ngam dogu yo me egbe won jiji gen won mu edun won ma la baka bi je ke bi yo le e bi won we wa lo la bia wa da bi ala bia alkori je ni joku won ale ko gwe ma do won jen won da wa won ale Quran an we so un boku ma jogu lo from Nigeria ta ko ma lo Butom Bombay ojane India omale ilita pi Moludu ya na Muhammad Rasulullah sallallahu ta'ala omale Muhammadu oma Ibrahim ejinya heche nle la kota ki idahun baba mi ni baba en gbon che aja onya agede elenu ge na yin bi yo na ni bi ji nwe lita village to odi anyale nwe yun pele di
ake he kwe ko ngedo ya ngeje ko ngewan pa ojo ede ko ngawan ko wakamo yiko baba ya go wule onge ama ojalavi owe yun alkore mo yelede baba mi onge mugwago onge me ndu helen ta ko nge ni mudunyi onge amo yiko baba nge mugwago ya chikura na ede inu litafi ojo ka mebi an Muhammad Rasulullah sallallahu ta'ala alaihi wasallam alukuma bili en ki falala ki du dole en ki du ko ma ci aluka ke da fu ke du jonga monaje ke gu pe to ke chengo mele ke chamonele e chane gaun ta ko nge nele ni ake un ti agbo e ma jin ta ke do ya ki soko ya mi kwa ojo de ku ngun e ngo jo me pata baba nge da bi akara bojo ge Allah akbar to ko ke chane mo ludule ama chogbaun ama jengun ama odo melu waste riyan oje chane mo e chane mo ludu ye ye won ade ojo odo du ke mo da ko nga ko chu ka me rabil awal ama we ele de o chu ka me bia ni bia de ta tele nga me am baba ma chi ta ka we la wa ta ka ama chin ma cheni ma do won ko wa chin gbogbo awon ri ka de da mi amele odo melu ta ka me gi to no e to no le enemy bi tete atene mo lo odo gaga 1948 on lay introduce malodu ye ye won je na ga no odugba omodo odugba no won adokuta iye on le da gbogbo won ka de sisiri ni agbogbo ngam do an ko le en do ke do David wa ni egbeju Quran egbele dan to do ngi chane mo aludu da ko won gbodu Sheikh Ibrahim salo ki Sheikh Ibrahim wa won chane mo aludu afi kami de ya ka won chakawa ye oboko nga agbodo Sheikh Ibrahim ko yodo jalo Sheikh Shaibu kanji lokoja ele Sheikh Shaibu kanji lebe de ada azkaru yi tarbiya ngonwi taki Sheikh Yusuf khadimul ilm wal ulama wal awliya taki le chun tarbiya en ko baba ma jange tu ne jak e discriminate ma pakparu in Islam i jange yun that is why o mi copy alun ngbodu kuma du memo be ke kami bon set du ke de won mi do ojeje elumi be ko uzuru mne wale to sugbedo jonana engini e amen kamata achi akpa ogbe ka kere bo pa amenwe kakai adi ni engini ya e uchi be ke do amabapa otitala okola wa itaka do poji kaniki gbola adamaka chomayi awa kiset we hu mene ne isi zala ne isi but ochaka ugbene duki ni la ilaha illallah muhammadur rasulullah akpa ike en ti be ke du wa ojika fola adamaka chomayi ka chufedo akacha magbai ibe me chubo lojo bi adari alo todo je ni wa tasmu bi hablillahi jami'an wala tafarraqu ojo akiku ko dunga wa chu kiti je ki ami ko le koda akado kadun obe ma ga kuma wala madate ma chizala ma chu tarika jumnom na do oketi mo ngachi under the umbrella of la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam to o yomuna ka ajai ka ko jaja ngini ka ke ne she ni min ene she ni min chawa do nga ko jabo ai awa ka chu ne do ki agbola mi ki alomi akomi da awa abayo yi chakini adibe ngola wa kini personal interest abeki hatred ka ne ngola wa amukuriyo yele chenga papa ichin en ka ne bi jogun cha ankuri on ne bi jogun awadu ka je pe anabi Muhammad sallallahu ta'ala alaihi wasallam en gido ba ka jogun chi ankuri le ka le polawa utu bi ne jowon ene to me bi jowon ka muko bi adini de todo en ji agini owo kuma chei sect do kene do dehun inege jo me fojo kan elu ya chi elu iche subu judago meji zuru judago mele asaro shele maghrib sheta isha shele enege do muna do ke do ya adini ini magikin anege de ngbodo ke nege do ko on se on dabale ha en jama janwa daman to le oyo agini aka damaji masalaji ka chu fedo polawai then ya won le ka do mo pon alkibla awon mu do kete on ti kaaba yi on gbodu ke wo enege pe iro la nege jowo ko yo agba yin ni anabi ke to yo do won ti ugbo meji oyo awon da meji un para alkibla we kaaba le ibe keji de mudu ko ni akini la ilaha illallah muhammadur rasulullah ene ko ma ye gbohun ijegi en ki janga mo ko wa we mi takamata yo ngo mataka ajuji ma yore ummadu maduma ka al muhajirun amal muhajirun ama chamal majiri ma goja na yeyi obok ma abandon okoma ma abandon na matama ma abandon na ame unduku ma na moyama tak ma moyo madutinyo
ma mdaba te ogbo mu na ma din islam akpogo kula ka mora ta le waide ene du ki domo ki islam e ko mora te wale ne ya unga ebo a che ngini kedo ya na egala adibe adama balawa ti yete ka mudu kete kai na peru pole akichi ju kete unga ale alo ale ji ti o so ramalana ene ge yo ya join be ko mera be ko me ge ke yo na lo ngera so ni ramalana me wadan ọwọ idi ẹnìkẹ dájẹ ní àkọwọn àti wọ idi fitira idi adahan abájọ gẹ ajẹjẹ ẹhun dúró ẹlẹsẹ ẹnẹgba ẹhun kì má nẹgba ti kálímà la ilaha illallah muhammadu rasulillah òun yà ti tawhidi òun tiẹ wọn ojú òdodo kọjá ká lé foundation ojú òun takọ wọ tọọbi takalẹyi tọọbi zẹka tọọbi hajj tọọbi ẹhun ẹnẹdú kìí sàbàpà àti ẹhun ìjẹ gẹnọ náà kẹ àná parí kìlọ lóra àdọmọdọmọ yẹn so akọ adìbẹ wọn la wa àti múdùkọ náà ti kọlọ yẹn mẹ aje kwalawa kalule kwalawa kaiwe na peru kole akichu gbokete oloke adu kolo dudu yi ijo wa woto adu kun taka ga meju paro wa woto ngini didon omole bi do papo aja ka do gbejuru adama ka unite kwalawa todo ebo on aje islam ane gelule yi ko ne ki mola ndu ki ya mola te o sect on ka ki yes on ake pa ma pa ke yorion because of personal interest in yon adin islam an e on ki ne ke je ne ke dalu kadaba paka ke chapa bi on àwọn yẹn adin islaman ó yìí tiẹ̀ wò dọ́ ẹ ọ̀la ń kàn ẹ̀ kẹ̀kẹ́ yìí dẹ̀ ìjọba correction ọ̀la ẹ̀ ta di correction lẹ ẹ̀ dùn ẹ̀ àmọ́ nẹ́ni tó ní tíwọ́ kẹ̀kẹ́ àmọ́ náà gbé correction ẹ̀ àmọ́ nẹ́ni ẹ̀ mú dọ́ ibà mẹ́ ẹ̀ nkọ́ ẹ̀ mú dàtsọ́ yẹlẹ ìyàn náà galo kẹ̀ ẹ̀ dùgbẹ̀ kàmá kà àbẹ̀kí wáàzì kẹ̀kọ́ kẹ̀kẹ́ mi gbọ́ yẹlẹ wáàzì lẹ́yìn ìjùbọ̀ kìdáka kó wáàzì àkẹ́ èmi ẹ̀rọ yìí fìtínà dọ́mọ̀ àníbi àfìtínà tó náà ìmẹ̀tún láàánú láàmẹ́nà àìkẹ́sà ha àkàyàn ọjọ́ ìdàtsá lólu ẹ̀ẹ́dùkẹ́ mẹ́lẹ̀ olùjí àmọ̀ ọjọ́ àlọ́tọ̀ yẹnẹlẹ́ so ẹ̀hún tí a kẹ́ jí fìtínà olú ẹ̀hún dókì ní kejì ẹ̀hún àmà bàbá rálì wọlé amadu fìtínà dọ́mọ̀ ẹ̀hún dókì abalẹ̀ jì ọjà nàmà sọ̀rọ̀ abalẹ̀ islam kùmàdọ̀ ọmọ àgbẹ̀ ọjọ́ kàràkì ẹ̀bọ́ yẹn ti ó jẹ́ ẹ̀bọ́ lẹ̀ yà á lò lẹ̀ ọ̀chakàwàdó ká àti pẹ́ bọ́ amúdọ̀mayọ̀láwa àti jíkété múdòkì kálímà la ilaha illallah òsókété amúdọ̀mayọ̀pọ̀lá mẹ́ ọjọ́ kí aṣọ àtẹ̀kù. tó àbọ̀ ṣàkólí kọ̀lápọ̀ tó tẹ̀lé pa yá àti akéjì òjijì òun àkúná òun ọ̀lẹ́kì ọ̀nẹ̀yìn àìkàwáyé omi ọ̀là ti dé hùn àti kọ́tsọ̀ ọ̀là pé wọn ẹ̀mí tí kìí gbóhùn àwọn agbókò ṣe àkínẹ́nẹ́ mà dẹ́ ògbẹ̀hùn òun mà tẹ̀lé olóhùn gbóhùn ìtì bàbẹ́nùmí bá mẹ́jẹ ọ̀là dín ní ti ngbó àdọ́jọ́ yìí ìwà òkú ọ̀hún àtàwọn wákẹrẹ bó kú ọ̀hún òun wákẹrẹ bá tàwọn ọ̀là wọn àdáni dé hùn àti òun ìka má ti ní omi gbé gbọ́ àti mọ̀lúdù lè kìí sánẹ̀ òjá náà ìmá màtá amúnẹ̀sálásí ajúmọ̀ àkìjọ́ ní umakìlì kìí sánẹ̀ ogbedojo iche ke inalukoji abukide kacholi kabukola kubu emi adukola ile kade efe gbakide mdene ne gbamna kojo da keju ade umchoma mala julia to ne chojo kwitu do URTV me wala ikopide Allah wike na yaide yeso zai kadiyo shi dumma sai ya so za kai yaya ake yi ya aka je za a yi so na mu ko bakon